Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti oore tí a rí gbà. A dúpẹ́ tí ẹ kà wá mọ́ àwọn aláyọ̀ ọkàn léni. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kí a rí ọjọ́ ìsinmi, ọjọ́ àìkú tí ó kẹ́yìn nínú oṣù kẹjọ. Ògo ni forúkọ yín. A sì gbàdúrà wípé àìkú baálẹ̀ ọ̀rọ̀ ẹ̀yin Olúwa yóò fi jogún fún wa ní orúkọ Jésù. Àti wípé oore ọ̀fẹ́ láti mọ̀ wípé oúnjẹ alẹ́ Olúwa, oúnjẹ tí ẹ̀yin Olúwa fi fún wa, ó lè sọ wá di ọlọ́rọ̀, ó lè sọ wá di ẹni ńlá, ó sì lè bùkún fún wa ní gbogbo ọ̀nà. Olúwa fún wa ní òye rẹ̀ ní èní ní orúkọ Jésù. Ọ̀rọ̀ náà tí a gbọ́ léni kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Tí ó ti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ àìkú ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹjọ. Àkòrí tí a ò gbé yẹ̀wò, oúnjẹ náà tí ń sọ ní di ọlọ́rọ̀. Oúnjẹ náà tí ń sọ ní di ọlọ́rọ̀. Àkọ́sórí wa ní àwọn nínú ìwé Ẹ́kísódù orí ìkejìlá ẹsẹ̀ ìkẹrìndínlógójì. Ẹ́kísódù orí ìkejìlá ẹsẹ̀ ìkẹrìndínlógójì tí ó kà báyìí pé Olúwa sì wí fún àwọn ènìyàn náà, ó sì fún wọn ní ojú rere ní ọ̀dọ̀ àwọn ará Íjíbítì, bẹ́ẹ̀ ni wọ́n sì fún wọn ní ohun tí wọ́n béèrè. Wọ́n sì kó gbogbo ẹrù àwọn ará Íjíbítì. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Ẹ́kísódù bákan náà orí ìkejìlá ẹsẹ̀ ìkẹtàdínlógún, ẹsẹ̀ ìkarùndínlógójì títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógójì tí ó kà báyìí pé kí ẹ wí pé ẹbọ ìrékọjá Olúwa ni, ẹni tí ó rékọjá ilẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì ní Íjíbítì nígbà tí ó kọlu àwọn ará Íjíbítì tí ó sì dá ilé wọn sí. Àwọn ènìyàn náà sì tẹríba, wọ́n sì sìn ín. Ẹsẹ̀ ìkarùndínlógójì títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógójì tí ó kà báyìí pé àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè, wọ́n sì béèrè ohun èlò fàdákà àti ohun èlò wúrà àti aṣọ lọ́wọ́ àwọn ará Íjíbítì. Olúwa sì fún àwọn ènìyàn náà ní ojú rere ní ọ̀dọ̀ àwọn ará Íjíbítì, bẹ́ẹ̀ ni wọ́n sì fún wọn ní ohun tí wọ́n béèrè. Wọ́n sì kó ẹrù àwọn ará Íjíbítì. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àìkú. Nígbà tí mo ka ọ̀rọ̀ Ọlọ́run, mo rí pé Ọlọ́run ṣe onírúurú iṣẹ́ ìyanu nípasẹ̀ ara Olúwa. Ọ̀kan nínú àwọn ìyanu náà ni sísọ àwọn kan di ọlọ́rọ̀ nínú àwọn tí ó jẹ oúnjẹ náà gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Àwọn aláwo náà máa ń gbìyànjú láti ṣe irú èyí nígbà tí oníṣègùn ìbílẹ̀ bá ní kí ẹnìkan tó ń wá ọrọ̀ òjijì kí ó jẹ àwọn àṣejẹ kan tí yóò mú wọn lówó kí ilẹ̀ tó mọ́. Ẹ̀wẹ̀, wọn yóò tún ní àdéhùn pé kí àwọn ní ọrọ̀ fún ọdún díẹ̀ péré kí oògùn náà tó pa wọ́n. Ní ilẹ̀ Yorùbá, irú ẹni bẹ́ẹ̀ wọ́n á sọ wípé ó ti mu lùkúdì. Ọkùnrin kan wà tí ó jẹ lùkúdì, ṣùgbọ́n dípò kí ó ní owó, oògùn náà bẹ̀rẹ̀ sí ní jẹ ẹ́ láti inú. Ó wá sí olú ìyá ìjọ ìràpadà, ó sì díbọ́n pé òun fi ayé òun fún Jésù. A gbàdúrà fún un, ó sì pọ oògùn náà tí ó ti mì tẹ́lẹ̀. Lẹ́yìn ìgbà díẹ̀, a ṣàkíyèsí pé kò wá sí ilé ìjọsìn mọ́. Àfìgbà tí a gbọ́ pé ó tún ti lọ mú oògùn náà padà. Ní sáà yìí, owó wà o, ṣùgbọ́n nígbà tí àkókò ikú tí wọ́n fi ẹnu kò sí ti súnmọ́, ó pinnu láti sá lọ sí ìlú òyìnbó. Ó sì pàpà kú sínú ọkọ̀ òfurufú. Gẹ́gẹ́ bí èṣù, ohunkóhun tó bá fún ni kì í tọ́jọ́, yóò sì gba ẹ̀mí ẹni náà láti fi pààrọ̀. Ìwé Máàkù orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹrìndínlógójì. Èrè kí ni ó jẹ́ fún ènìyàn kí ó jèrè gbogbo ayé yìí kí ó sọ ẹ̀mí rẹ̀ nù pẹ̀lú ara Olúwa? Ẹ̀wẹ̀, kì í ṣe pé wàá di ọlọ́rọ̀ nìkan. Lẹ́yìn tí o bá jẹ́, ìwọ yóò tún ní ìyè àìnípẹ̀kun àti ẹ̀mí gígùn. Gẹ́gẹ́ bí ìwé Ẹ́kísódù orí ìkejìlá ẹsẹ̀ ìkarùndínlógójì títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógójì. Ọjọ́ tí àwọn ọmọ Ísírẹ́lì jẹ ara Olúwa, a gbé ọrọ̀ àwọn ará Íjíbítì lé wọn lọ́wọ́. Nígbà tí o bá jẹ ara Olúwa, ọrọ̀ tí Ọlọ́run alágbára yàn fún ọ tí ó wà ní ọwọ́ àwọn ọ̀tá rẹ yóò wá sí ọ̀dọ̀ rẹ. Bí o ṣe ń jẹ ara Olúwa ní ọ̀nà tó yẹ,
Ìwọ yóò gba ọrọ̀ pẹ̀lú èlé fún gbogbo làálàá ayé rẹ tí a ti kó tì sá fún ọ ní orúkọ Jésù. Àmín. Oògùn mìíràn wà tí wọ́n máa ń sọ pé ó ń fúnni ní ìgbéga àti oríire nígbà tí wọ́n bá jẹ ní ilẹ̀ Yorùbá. Àwúre ni wọ́n máa ń pè é. Ìṣòro tó wà pẹ̀lú àwọn oògùn yìí ẹ̀wẹ̀ ni pé àwọn oníṣègùn ìbílẹ̀ tí ó ń pèsè wọn jẹ́ tálákà pátápátá. Ṣùgbọ́n síbẹ̀ àwọn ènìyàn gbàgbọ́ pé wọ́n lè sọ àwọn di ọlọ́rọ̀. Nígbà tí o bá jẹ ara Olúwa ẹ̀wẹ̀, yóò mú ìgbéga tòótọ́ wá fún ọ o. Àti gbogbo àwọn ènìyàn tí ó ti ṣe ọ́ bí ẹrú yóò wá tẹríba ní iwájú rẹ. Kókó ọ̀rọ̀: jíjẹ ara Olúwa lọ́nà tó yẹ. Jíjẹ ara Olúwa lọ́nà tó yẹ ó lè jẹ́ ohun tí o nílò láti ní àlùyọ tí o ti ń gbàdúrà fún. Jíjẹ ara Olúwa ní ọ̀nà tí ó yẹ ó lè jẹ́ ohun tí o nílò láti ní àlùyọ tí a ń gbàdúrà fún. Kí ìdùn kó pọ̀ sókè lọ́bẹ̀ oge Olúwabùkọ́lá aya kó ni ó ṣe ọ̀run sí ti èyí nígbà tí a máa pàdé ní ọ̀la. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.